kan ṣàlàyé mọ́ ọmọ ó kọrin kọ́lé ó ra mọ́tò ilé ò ṣe ká mọ́tò ló ń kà mọ́ ó fi ń lọ London l'Amẹ́ríkà wọ́n forí mọ́ kárí àgbáyé ó Kóredé dúpẹ́ f'Aláwùrà ọpẹ́ ńlá Kóredé dúpẹ́ f'Aláwùrà bí nítorí pé gbogbo ẹni kọrin kọ́ láyé mọ́ ọ̀pọ̀ lẹ́bùn orin tán sí lóhùn ó gbìyànjú kó fàdúrà sílẹ̀ ó ṣàwórin ṣùgbọ́n kò tiẹ̀ tàrí kò tiẹ̀ tàrí ọpẹ́ ni tó lọ kókó ẹ̀ tó yẹ onítọ̀hún ló mọ kókó lọ torí pé káyérù rìn jalè mọ́kù bí ládùúwáwú ẹni tá ò kù péyàn ní láyé lẹ́ni tọ́lọ́hún gbàdúrà ẹ̀ Akóredé Saheed Òṣùpá ọ̀nà pẹ́ ẹ̀kọ́ mi ló la fẹ́ ka bó ṣe ń dúpẹ́ là ń bá ẹ dúpẹ́ oko tún lékún lọ́jọ́ orí ní ìṣẹ̀mí kẹ́ má ṣe dínkù nínú ọlá àtòkìkí kẹ́ má ṣe dínkù nínú ọlá o happy birthday with grace. ọmọ lọ́kìyà ẹ̀ ó fẹ́ fún ìkọrin fúnra ẹ̀ ọba orin Òṣùpá Saheed orí mọ́ pọ̀ ní lọ́jọ́ ìbí ọmọ ẹ̀yìn má ṣe dáṣẹ́ mọ́ ọba orin ṣọ̀pọ̀ ọdún láyé. Ọba orin tó lọ́jọ́ ìní ẹ̀yẹ. Akóredé Fuji Mandate king of music lord of music olùfimọ̀ àkọ́kọ́. Ìfọ̀kànbalẹ̀ Fuji di icon mátàpamọ́lẹ̀ Mr. Fuji bàbá ọgbọ̀n Òṣùpá. Ọba ńlá in the house, àbá àgbàlagbà, àbá wọn àná nílé ọba orin, gbogbo universe,
sọmọ náà tó fẹ́ jọṣẹ uncomparable unmatchable àṣírí ọmọ ọlọ́jọ́ bí in the house ẹ̀mí á ṣe púpọ̀. pa àwọn wà nù Fuji music. pa àwọn wà nù Fuji music. ìnáwó Elédùmarè bàbá tó dànù sínú owó sínú dọ́là nù gbogbo kọ́rẹ́ǹsì àníṣàrà gírí sínú òṣì. sínú òṣì wọ́n ṣe ń bọ̀ lọ́wọ́ ló ń bọ̀ ká ìnáwó Elédùmarè ìwádà ló lé ọgbọ́n orin worldwide ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé nínú ọlá ńlá ẹ̀ ní dàgbà àṣẹ ẹ̀ ní dàgbà.